nígbà tí àwọn tí ó jẹ́ tí wọ́n ń ṣe ẹ̀yọ̀ gangan tẹ́ pé tí wọ́n ṣe ètùtù ẹ̀ àwọn mẹ́ta ni Adímú, Oníko, Ọlọ́gẹ̀dẹ̀, àwọn tí wọ́n níṣẹ́ nínú ẹ̀yọ̀ nìyẹn. Nínú ẹ̀yọ̀ tá à ń sọ yìí, ẹ̀yọ̀ Àǹgéré kò ń participate about the kò ń ṣe nǹkan kan nínú afẹ́ ṣe ètùtù àbí afẹ́ ṣe nǹkan kan, òun ò sí níbẹ̀. Labagan ìyẹn bíi just like a messenger, bí ọmọ ìránṣẹ́ ló máa jẹ́, òun ló máa gbé ẹni lọ. Oníbì kan wà tá à ń pè ní Agodo, òun ló máa gbé ẹni lọ́bẹ̀, òun ló máa tá, wọ́n máa ṣọ mọ́jú títí tí Adímú fi máa dé. Tàbá ṣẹ̀yọ̀ tán, Adímú á ṣẹ̀ṣẹ̀ tó wá mú párá yẹn àwàjà. Ó dẹ̀ ní iṣẹ́ tí wọ́n ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá di òru, ìyẹn ni kò ṣe dá kí a máa rìn kákàkiri ní àìsùn ẹ̀yọ̀, because àwọn ẹ̀yọ̀ yìí wọ́n ń lọ tiẹkún dẹ̀ ni wọ́n ń bá lọ. Fẹ́ pé láyé àtijọ́ ni Ọlọ́run máa yẹ kéèyàn rí kò ṣe dáadáa. Tí wọ́n bá ń padà bọ̀, ẹni tí wọ́n bá pàdé lọ́nà kò dáa rárá. Ìdí èyí ló ṣe dáa níbi tí wọ́n bá tẹ́ òkú sí ní àìsùn ẹ̀yọ̀ kí ẹnikẹ́ni kó má ṣe débẹ̀ rárá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó àwa ní ayé àtijọ́, ìko tó bá bọ́ sílẹ̀ lára òòṣà wọn tí obìnrin bá tẹ̀ mọ́lẹ̀ kò torí ọmọ bímọ láyé ẹ̀. Ṣùgbọ́n nísìnyí ayé ti di ayé ọ̀làjú. Síbẹ̀síbẹ̀ náà ẹyẹ òru yẹn ó le ju tàárọ̀ lọ. Nítorí ẹ̀ la ṣe máa ń bẹ gbogbo èèyàn, ẹ má máa rìn káàkiri lóru. Ẹ fi ọ̀wọ̀ wọn kẹ́ fi wọ̀ wọ́n, tó bá di àárọ̀ àjọṣe ẹ̀yọ̀ wa. Di òótọ́ rúru ayé já, bẹ́ẹ̀ ni ọ̀gbàlàjẹ ayé lákànlẹ̀. Agogo ọ̀run wá ń dún kògó gbẹ̀dú ọ̀run ń dún kìrìjì ló wá dífá fọlọ́kùnrin tó ní kó wá bá wọn táyọ̀ ò ní fẹ́ ṣe. Wọ́n ránṣẹ́ ìpọ̀lọ́lá alẹ́ àdó pé kó wá bá wọn táyọ̀ ò ní fẹ́ ṣe. Wọ́n ránṣẹ́ ìpèrè mi lòdì ọ̀wọ̀ pé kó wá bá wọn táyọ̀ ò ní fẹ́ ṣe. Wọ́n ránṣẹ́ ìsìn èlèkò tìlú Èkó pé kó wá bá wọn táyọ̀ ò ní fẹ́ ṣe. Èlékò tìlú Èkó wá ń sọ fún wọn wípé ìran bàbá wọn ló ní kíni ilá ó ṣe, ilá ṣe bẹ́ẹ̀ ilá kọ́. Ìran bàbá wọn ló ní kíni ikàn ó ṣe, ikàn ṣe bẹ́ẹ̀ ó wẹ̀wù ẹ̀jẹ̀. Ìran bàbá wọn ló ní kíni erin ó ṣe, erin ṣe bẹ́ẹ̀ ó yagi igbó. Ìran bàbá wọn ló ní kíni ẹ̀fọ̀n ó ṣe, ẹ̀fọ̀n ṣe bẹ́ẹ̀ ó yagi ọ̀dọ̀. Ìran bàbá wọn ló ní kíni àgbàmúrẹ́rẹ́ ó ṣe, àgbàmúrẹ́rẹ́ ṣe bẹ́ẹ̀ ó làwọ̀ lórí sọ̀rọ̀. Ìran bàbá wọn ló ní kíni ẹlẹ́kọ̀ọ́ ṣe, Èkó ṣe bẹ́ẹ̀ ó dáraba ó díjí ó di pamúpamù. Pẹ̀ntúká ẹni gbìmọ̀ràn mi